kí fọ́ bá ní ṣe kí Olódùmarè ó bá ní ṣe Ifá ní pàṣán wa ara adébáwá fún wa ní ìròsùn ọmọ sá ńjọ tirẹ̀ gbogbo ilé wọn sí lọ ẹbọ wọn ni wọn ṣe wọn sì gbẹbọn bẹ wọn rúbọ Ifá ní a ní bàbá lónìí o a ní bàbá o pàṣán wa ara o a ní bàbá ní tí Ifá ń sọ ń bẹ̀yẹn ni pé àwọn ọmọ tí wọ́n sá ń lé ọdún wá fún wa ní ìròsùn ọmọ sá ọmọ tó sá ń lé ó ní wọ́n padà wá kọrin pọ̀n ní bàbá nínú odò fa ìròsùn ọ̀sá tí à ń yípo lọ́wọ́ tá a ti parí ọwọ́ amóyè rẹ̀ ń wá tí ń fi ń sàn kàn pin ọwọ́ àyànà kó tó orin àwo ní wá ń kọ onídà ló sọ pà ní bàbá áyì àní bàbá Ọ̀rúnmìlà bàbá wa áyì àní bàbá ta ló sọ pà ní bàbá áyì àní bàbá. pẹ̀lú orúkọ yín la bẹ̀rẹ̀ ètò ọba aláṣẹ láyé lọ́run ọlọ́run bá wa kẹ́ bàbá wa Ọ̀rúnmìlà òjíṣẹ́ ńlá alẹ́ Yorùbá ọlọ́run bá wa pọ́ máa lè Yorùbá rẹ̀ kó sì bá wa gbọ́ ọmọ kọ́ Yorùbá ga gbogbo ọmọ kọ́ Yorùbá ká sì máa ga tọ́ ìṣítí kan la mú wá tó bá ń bá wa lọ níbi pé Ọ̀rúnmìlà ní a gbọ́dọ̀ fojú dẹnìkan bí tọ́rúnmìlà ti pe àwọn ọmọ ọ̀kọ́fà rẹ̀ pé wá dífá fún mi mo fọ́ lọ rẹ̀ rú títí tó fi wá mú ẹrú yẹn lọ sí ibi oko pé ó yá wá lọ roko fún mi o tó bá ń bá wa bọ̀ ó rí bẹ́ẹ̀. gbìnrín bí tí nìṣólẹ̀. àdìfá fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tó lọ rẹ́ra ọ̀sán ilẹ̀ rú. ẹrù tí òun fẹ́ràn yìí lè ní eré ni òun dá Ifá sí. ètò ń fi ohun Ọlọ́run béèrè sínú. wọ́n ní kí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ sára. wọ́n yàn nǹkan ètùtù fún ó ṣe. wọ́n ní kí Ọ̀rúnmìlà ó má ṣe kọ ìmọ̀ràn tí ẹrù bá fún. wọ́n fún ní kìlọ̀ ó gbà. ó sì lọ ra ọ̀sán yẹn lẹ́rú. bẹ́ẹ̀ ni o. bí ó ṣe di ọjọ́ kejì. òfin ibi tí ó ti san oko hàn. ibi tá a dénú ni tó bá ń bá wa bọ̀ ó wá dijọ́ kejì ọ̀sán yìí wá Ọ̀rúnmìlà wá mú ọ̀sán yìí tó rà lẹ́rú ó wá mú lọ sínú oko pé ibi tí ó rò rè láti bí débì ó rò tó bá dìrọ̀lẹ́ mọ̀ bọ̀ wá mú ọ. nígbà tí ó di ìrọ̀lẹ́ ó bá ọ̀sán yìí níbi tí ó ti ń kọ orin. ìgbà tó Ọ̀rúnmìlà débẹ̀ padà ó kàn bá ọ̀sán yìí níbi tó ti ń kọrin ni ó wá wò pé orin màlẹ́rú ń kọ ẹ̀ wá gbà mí ṣùgbọ́n ńgbà tí wọ́n ti sọ fún wípé kò gbọ́dọ̀ kọ̀rọ̀ sí ẹrú tó bá ra yìí lẹ́nu ẹ̀kọ́ kẹta ẹ̀kọ́ kìíní ó ti gbọ́ ẹ̀kọ́ kejì ó ti gbọ́ ẹ̀kọ́ kẹta ní pé tán bá fún ọ ní kìlọ̀ máa gbà kìlọ̀ náà ó ṣe lè rò pé free nínú ayé ó free o gbá yìí kìlọ̀ tó bá sọ fún ẹ pé má ṣe nǹkan má ṣe é ó gbọ́n tí Yorùbá sọ Yorùbá ní má ṣe ilé ayé ní ń gbé wọn ò ṣe kò sí nǹkan kan ọ̀run ní lọ làlà má ṣe yóò gbélé ayé pẹ̀lú rọrùn èmi màá ṣe kò sí nǹkan kan ọ̀run ló lọ ọ̀run ní lọ làlà tàbí kó má jẹ́yàn kankan mọ́ gbá ìkìlọ̀ tọ́ba kí ọ̀ ń lọ nǹkan kan gbà á ẹ̀kọ́ kẹta ni ò ní níṣólẹ̀. èyí ewé àyà. ó wá bá ẹrú rẹ̀ níbi tó ti ń kọrin pé èwo ní ìròdànù gbìnrín bíi tí ìròdànù gbìnrín bíi tí ó léwo ní ìròdànù ó dàbí ìtì ni ó dàbí tí ò dá lójú yín ni kíní yìí ń dán gbìnrín eléyìí dá ó ní eléyìí ewé ajé leléyìí ó kàn rí bẹ́ẹ̀ lójú yín ni nǹkan rẹ ní ọ̀dànù gbìnrín bíi tí gbìnrín bíi tí ó ní eléyìí tẹ́ rò pé kò dá yìí ó dá nǹkan rẹ ní ó kàn dàbí ìtì tí ò dá lójú yín ni ewé ajé rè ewé ire rè ó ka gbogbo ẹ̀ fún Ọ̀rúnmìlà Ọ̀rúnmìlà wá wò yí pé wọ́n mà ti pín un nílọ wípé òun ò gbọ́dọ̀ fojú dì ní òun ni ẹrú rẹ̀ bá kọ ní oògùn
ibi tó ogun ti bẹ̀rẹ̀ nu ó bá kọ lóògùn pé àwòyá eléyìí ibi tá a fi ṣe rè l'Ọ̀rúnmìlà bá ń dúpẹ́. l'Ọ̀rúnmìlà ló bá mọ̀ wípé àṣé òun ò gbọdọ̀ fojú di ẹnì kankan, ìyàwó tó fẹ́ ọ sí tó fẹ́ sílé ò gbọdọ̀ fojú di, òun náà níṣẹ́ tó fẹ́ ṣe fún ọ, àwọn ọmọ rẹ ò gbọdọ̀ fojú di. tí nǹkan kan bá lé ọ bọ̀ ìyàwó yìí náà ló wà bá ní ó daṣọ bù ọ, ó dẹ̀ ń fojú di ìyàwó rẹ, ó fojú di pé kò ní nǹkan kan tó fẹ́ ṣe, kò nímọ̀ràn kankan, ìwọ ti ẹ̀ bàjẹ́ jù. tíyàwó rẹ bá fọ́ ọ́nà gbégbé síbí tó jẹ́rú ni, máa gbọ́rọ̀ síyàwó rẹ lẹ́nu, gbọ́rọ̀ sí lẹ́nu, àìgbọ́rọ̀ sí lẹ́nu ni ò jẹ́ káyé rò dìde tán. àwọn ọmọọṣẹ́ rẹ gbọ́rọ̀ sí wọn lẹ́nu, ìkìlọ̀ táwọn èèyàn bá fún ọ tẹ̀lé, má fojú wọn darí ìtì ẹnì kankan mọ́.